Alhamdulillah wa syukru ala ni'mati allati yasbagani ya Allah. Hello everybody, are you feeling fine? Hello everybody, tabati shope o oro wa yo si dayo tabati shope ami tabati shope o oro wa yo si dayo tabati shope tori eja toni tun po turunu bori tomo elomi iran asope aro ti o le rin dupe aditi ti o gboran yin lohun titi lo pe mi lo do lohun titi lo pe mi la da lohun alo lohun le wa kun lori ope sa ti a le wa kun pelu imo ma je abasoro dele ota wa Olorun le wa kun lori ope sa ti a le wa kun pelu imo ma je abasoro dele ota wa ni ronu to lohun dupe to lohun mo to n le dupe fun ko daro lowo ran ah iyen labe okuta temi mo dope mo debu se meta lo yo yo si mo ra han afoju mo se po to oju kan na ti won wa eyin ara ibe ni won je ti won mu ibe ni won sun ti won nji ibe ni won Chocolaya de mi ma yo pe lo fo batal Ala le wa ku lori yo pe sa ti ale wa ku pelu ina ma di abasoro dele atawa Iye ni yeye le aye wa kale riro ni rada ba ran wa lorun ti ti aye raye ka ma mo ni ra gbogbo ohun ti a rí lọ́dún tó kọjá gbogbo ẹ̀ ló ṣe fún wa ní ọrùn pé ṣé ó ti tó mo tún fẹ́ gbọ́ ọ̀tún rí. ọlọ́run lè wá kún lórí ọ̀fẹ́ sá ti alẹ́ wá kún pẹ̀lú ìmọ̀ má jẹ́ ọ̀fẹ́ ṣòro délé ọ̀tá wa. agbada tó ti gbogbo dùn kírun ìbòrùn tó ti gbọ́ òdùn ṣẹ̀sìn má foṣì kẹ́sìn wa ọba tá a máa lọ. ọmọ mú wa ó lọ́jọ́ kó lẹ́wà ká má mọ̀ nira. ìláyọ̀ ọlọ́run mi ìwọ ló lè ṣe àwọn àgàn tí òbí dùn wọn nínú àwọn aboyún ayé sọ wọ́n láyọ̀ gbogbo ẹni tó ti fi yípo má pọ̀ mọ́ wọn. Tàlẹ́ni tó lòṣì, ọ̀tá ni ni ayọ̀ ní Dèmí pẹ̀lú dẹ̀ra ńlá. Tàlẹ́ni tó lè ṣe ọlọ́run ni. Tàlẹ́ni tó lè ṣe ọlọ́run ni. Ẹja ò lè bá nígbà ẹrù jẹ́.
debuso si juanu wa obata la Ajo mo o. Didi Olorun mi
koya logun odun mo nbo oluwa mi koya logbon osu o asiko nlo eda ero ni jile e paya olohun biribiri ọ̀rọ̀ ṣe ni wo ká lè yẹn ni tó fẹ́ ní gbé ẹnu ọ̀ ẹ ṣe bí ní kọlọ́fín ẹ ń kọlọ́hún ọba mi ní gbangba afẹ́fẹ́ la rí àwòrán tó mọ̀ aráyé ṣe fẹ́ ní wọn mọ́ lọ́hún mọ́ ètò òkè lásán ńlẹ̀ fi ń pa iná bí o ẹrù òní sí bàbá méjì kó má yàn kan jẹ́ tètè ronú ìwádà kọlọ́jọ́ tó dé lọ́dọ̀ ọlọ́run ẹ ń bù wá láìta láì lórí ìrọ̀ ẹgbẹ̀rún ọlọ́run ọba dákẹ́dájọ́. ayé ni o àsìkò tí ó jẹ ẹja kọ̀ ọ̀kan náà. ẹyẹ ìhùwà bámbámbám láyò àwòmọ̀ pé kí n pẹ́ nìkan ìyá tó gbọ́ sálàmà lẹ́kùn tó gbóúnjẹ pamọ́ bàbá tó gbọ́ sálàmà lẹ́kùn tó gbóúnjẹ pamọ́ ìkúlé wọlé ó fọwọ́n láwo ìrònú wádìí méjì fún màmá òun pálẹ̀jọ bá wọlé àwọn arojú kókó oúnjẹ ń bẹ nínú ilé wọn fi fẹ́rù aṣọ ń bẹ níyẹwù àwọn òbí tọrẹ àwọn ògbádùn ara rẹ títí dábì kú aráalé ògbádùn ẹ títí dábì kó àsìkò ń lọ àwọn ẹbẹrù ọlọwọ ayé kò dúró jẹjá kan.
fun gege bi wi pe e o ni ki o mi ran mo ni waju olohun idaji gbagbo o ni mo to to je ka ma fo pe po lorun o sale fun oro ni ka ma sa fo mo po lorun di odi won ni imale ni su je fun mi ni ododo ura mi karimu awi jare lo je fe daji le lori oro mo mo ni abo si si so e wa lo je fun mo mi oro anabi mu omo bamba pati mo ta omo mi lo ju o la di ra wa nje ta lo fe won mo mi Yeah.